songwriter says there is no controversy. Jesus died for our sins. That's why we are gathered again unto you this evening. Teach us this evening and give us understanding. After tonight's teaching, for us to humble ourselves before you. This is what you God concentrates on. For this Isaiah, the contrite in heart, who trembles at your word. There is no level of promotion you cannot take the person. But the principle of ascension is descension. Lord, help us tonight. Open our eyes and understanding. And your name will be glorified. Jesus' name. Ara àwọn nǹkan tí ọba Nebukadnesari kọ sínú ìwé ìtàn láàfin, ìrírí tó ní pẹ̀lú Ọlọ́run tó kọ́lẹ̀ òun là ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́. We are still examining the testimony or the documents found in the palace of Babylon according to Nebuchadnezzar. Remains our concentration. Nǹkan tá ń kà yìí gẹ́gẹ́ bí ènìyàn ó máa ń ṣòro kí ọba kó kọ́lẹ̀ fúnra rẹ̀ kó ń ṣubú rí. Well, what we are reading, naturally speaking, it is always very difficult for a king to accept that he has fallen once, or particularly documenting it for subsequent generations. Tí a bá ń kọ ìtàn ìgbésí ayé wa lọ́pọ̀ ọgbà, a máa ń fẹ́ fo àwọn ibi tí a ti bàjẹ́ àìfẹ́ fẹnu kàn. Naturally, human beings will not willingly or wholeheartedly document their failures and mistakes. Àti ẹ̀dín sọ bá a ṣe jìyàjìyà nǹkan kan ṣùgbọ́n ibi tá a bá ti ṣe bàjẹ́ tó dàbẹ́ ni pé ìdájọ́ dé bá wa àìfẹ́ fẹnu kàn. We might reflect our problems or difficulties, but where we commit errors and mistakes and did evil, we usually want to escape it. So I'm láti kẹ́kọ̀ọ́ lára rẹ̀. We have to learn from this man. Kárí ọwọ́ tọ́lọ́run fi bá lẹ́yìn ìrírí rẹ̀ pé ọwọ́ ńlá agbára ló bá pàdé. So that we see how God encountered him but through his mighty hand. Òun náà ò dẹ̀ lè ṣe nǹkan mìíràn ju pé kó fún Ọlọ́run láàyè k'Ọlọ́run gba ògo nínú ayé rẹ̀. And he has no option than to allow God to take glory in his life. Nínú ayé yín, Olúwa yóò gba ògo. God will take glory in your lives. Mo nínú ayé yín, Olúwa nìkan ni yóò gba ògo. Say, God alone will take glory in your lives. Ibi tá a wò lálẹ́ yìí. Our emphasis tonight falẹ̀ sọmọlẹ̀ tá ń bá bọ̀. Links with the previous one. Ẹ jẹ́ ká gbé ní ẹsẹ̀ ọgbọ̀n, orí kẹrin ẹsẹ̀ ọgbọ̀n dé ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. Ibẹ̀ la ti máa ṣẹ̀kọ́ alẹ́ yìí. Let's look at Daniel chapter 4 verse 30 to 33. Ìwé Dáníẹ́lì orí kẹrin ẹsẹ̀ ọgbọ̀n. Ọba sì dáhùn, ó wí pé kò ṣe pé èyí ni Bábélì ńlá tèmi ti fi lílé agbára mi kọ́ ní ilé ìjọba àti fún ògo ọlá ńlá mi. Báwo ló sì ti wà lẹ́nu ọba, òun kò fọ̀ láti ọ̀run wá pé Nebukadnezari ọba, ìwọlé a sọ fún pé a gba ìjọba kúrò lọ́wọ́ rẹ̀, a ó sì lé ọ kúrò láàrin ènìyàn, ibùgbé rẹ̀ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, wọ́n sì mú ọ jẹ koríko bíi màálù, ìgbà méje yóò sì kọjá lórí rẹ̀ títí wọ́n fi mọ̀ pé ọ̀gá ògo ní í ṣe olórí nínú ìjọba ènìyàn, wọ́n á sì fi fún ẹnikẹ́ni tó wù ú. Ní wákàtí kan náà ní nǹkan náà sì ṣe sí Nebukadnezari, a sì lé e kúrò láàrin ènìyàn, ó sì jẹ koríko bíi màálù, a sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí i lára títí irun orí rẹ̀ fi kún gẹ́gẹ́ bí ìyẹ́ idì, èékánná rẹ̀ sì dàbí ti ẹyẹ. Lópin ìgbà náà. Ó ti tó 33. He said, yes. Is not this great Babylon I have built as the royal residence by my mighty power and for the glory of my majesty? The words were still on his lips when a voice came from heaven.
This is what is decreed for you, King Nebuchadnezzar. Your royal authority has been taken from you. You'll be driven away from people and will live with the wild animals. You will eat grass like cattle. 7 times will pass by for you until you acknowledge that the Most High is sovereign over the kingdoms of men and gives them to anyone he wishes. Immediately, what has been said about Nebuchadnezzar was fulfilled. He was driven away from people and ate grass like cattle. His body was drenched with the dew of heaven until his hair grew like the feathers of an eagle and his nails like the claws of a bird. ẹ ṣe àti wo bá ń ṣe fún láàyè kó ronú pàdà tí ò ronú pàdà. We've seen how he was chanced to repent, but he never did. Èdè tí wọ́n ka mọ́ lẹ́nu tí Ọlọ́run ka mọ́ lẹ́nu bẹ̀ la parí ẹ̀kọ́ sí tí mo ní àgbéyẹ̀wò lálẹ́ yìí bí ọ̀rọ̀ náà ṣe ń bẹ ní ẹnu rẹ̀ bẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lálẹ́ yìí. The statement he was making, confessing, was where God met him, and that's where we are going to kick off this evening. Èdè tó sì lò ní pé èyí kọ́ ni Bábélì tí mo ti kọ́ fún ògo ara mi àti fún ògo ìjọba mi. The statement was, he said, it's not this great Babylon that I have built for my house and from the greatness of my power. Nínú àwọn àkọọ́lẹ̀ gbogbo tá à ń kà tẹ̀yin náà bá lọ sí Google tàbí kẹ́ ẹ lọ sínú encyclopedia tàbí kẹ́ ẹ lọ sínú ìwé ìtàn Bábélì, kódà àwọn olùkọ̀wé ń fi yé wa torí ìjọba Bábélì dé India, ó wà nínú àkọọ́lẹ̀ nínú ìwé àwọn India àkókò tí ó nínú àwọn ìjọba rẹ̀, kódà wọ́n ní ọdún 4 ló wà absent fún nínú àwọn 34 years tó ṣèjọba tí ó sì lórí àga. So ìtàn yìí wà nínú àkọọ́lẹ̀, kì í ṣe fake, kì í ṣe àgbórírò ìtàn. This story is factual. It is contained because the kingdom of Solomon, of Babylon, the province extended even to India. That the document is also reflective in their document there. It's not just a fabrication. Àwọn ọmọ iléèwé ní grammar school látijọ́, àwọn àgbà aṣáájú wa táwa bá ní school, àwọn European history ni wọ́n kà, ọ̀rọ̀ Babylonian history, èdè Persian history, gbogbo ẹ̀ ló wà nínú ìtàn abalẹ́nu àwọn aṣáájú wa nígbà táwa ní school. Tí kì í ṣe nǹkan tí ò sí ní, kì í ṣe pé bóyá Bíbélì nìkan ló kọ. Why in schools in those days we studied history, classical history, and European history, you find the history of the Media Persia, the Babylonian history, and so on like that. Ní tòótọ́, Nebukadnesari nínú ìtàn ó kọ́ Bábélì. Frankly speaking, Nebuchadnezzar built the kingdom of Babylon. He built Babylon. Wọ́n ní ó kọ́ Bábélì lọ́nà tó lágbára. It was highly magnificent and great. Kódà wọ́n ní àwọn ọgbà tó wà ń bẹ̀ ní Bábílónì, òǹkọ̀wé kan Dixon ló kọ́nu kọ́mẹ́ntì ẹ̀ pé ara àwọn nǹkan ìyanu méje tó wà ní ayé ìgbàanì Bábélì láti máa rí. That according to Dixon, he said in his document that out of all the 7 important wonders, all of them are found in Babylon. Ìlú náà lẹ́wà tó bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ilé tó kọ́ láyé ìgbàanì ni wọ́n ti ń gbómi wọlé, àmọ́ ọ̀nà tó fi ń gbà omi ń ṣàn, omi wọlé. Now, you see that very city was so beautiful that there were waters, running waters were channeled round about Babylon. Láì fọ̀pápọ̀ ọ̀lọ́pọ̀lọ́ péjọ, ẹlòmíì tó sọ kí n bẹ̀rẹ̀ níbẹ̀, ẹlòmíì tó ń sọ fún wa wípé dates nínú àwọn àkọọ́lẹ̀ rẹ̀, ó ní ògiri tí a fi mọ odi tí a mọ yí Bábélì
ó ní mẹ́ẹ̀lì mẹ́rìnlá ní ọwọ́ kankan scale nínú igun mẹ́rin tó wá jẹ́ 56 miles 196 square miles ní odi tí a mọ̀ yí Bábélì kan. According to Diggs in his documentary or commentary, he said that we have 196 miles which the wall of Babylon was constructed round about. So, ọgọ́rùn-ún géètì irin àbí edẹ tá a fi dẹ ṣe. There are 100 bronze gates. Ó pọ̀ òtẹ́ bá wọnú ìwé Days mi ò fẹ́ fáwọn ìtàn yẹn gbà wá láyè bẹ́ẹ̀ mo kàn fẹ́ mo yọ kékeré ìwọ̀nyí jáde tí a bá sọ pé wọ́n kọ́ ìlú yẹn wọ́n kọ́. All this we are emphasizing that the city was actually built magnificently. Kí ló kàn wá? What is our concern here? Ohun tó kó bá ìránṣẹ́ yìí, What led ìránṣẹ́ this ńlá man lọ́wọ́ to Ọlọ́run. travel before God is what we want to examine. Ọlọ́run ló lògo. Remember, God owns the glory. Ẹ jẹ́ n lo ẹsẹ̀ Bíbélì kan tó máa kó wa rìn kí bí ilé yé wa dáadáa. Ẹnu Jòhánù la ti gbọ́ ní Jòhánù onítẹ̀bọmi Jòhánù orí kẹta ẹsẹ̀ 27. Let's look at John chapter 3 verse 27 for understanding of this very context. Yes. Jòhánù dáhùn ó sì wí pé ènìyàn kò lè rí nǹkan kan gbà bí kò ṣe pé a bá fi fún un láti ọ̀run wá. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá bí èdè bàbá Paul. I beg you by the mercies of God. Kódà màá fẹ́ kẹ́ ẹ máa sọ èdè tó wà níbí ẹ bá mi sọ lẹ́ẹ̀mẹ́ta. I want you to mention this statement 3 times. Ẹ wí bẹ́ẹ̀ o. Man kò lè rí nǹkan kan gbà bí kò bá ṣe pé a bá fi fún láti ọ̀run wá. except it bí is kò ṣe given to pé a him bá from fi fún un heaven. láti ọ̀run wá. Ènìyàn kò lè rí ohunkóhun gbà. Ènìyàn kò Man lè rí cannot ohunkóhun gbà receive anything Bí kò bá ṣe pé a fi fún láti ọ̀run wá. except it is given to him from heaven. Lẹ́ẹ̀kan sí Man ènìyàn cannot receive anything except it is given to him from heaven. èdè kan wà tí mo tún máa fi kún nínú Psalm 104. Let's look at Ó ní Psalm òwò sí ọwọ́ rẹ. 104. That's 27-28. Ó fi ohun gbogbo tẹ́ wọn lọ́rùn. You know, you stretch your hands Ó ń and you sọ satisfy them with all àti things, ẹranko àti ènìyàn àti both gbogbo nǹkan. all Ó creatures. wá lo èdè kan níbẹ̀ God pé satisfies them. èyí tó o bá fi fún wọn. èyí tí ìwọ fi fún wọn ni wọ́n ń kó. They only harvest those things you've given to Eléyìí tó o them. bá fi fún wọn ni wọ́n ń kó. They can only collect those things you give to them. Jẹ́ kó kalẹ̀ nínú ọkàn ẹ̀ máa wú fúnra rẹ̀. Always Eléyìí tó o have bá that fi in fún mi mind. láyé òun náà o máa kó. That Wí bẹ́ẹ̀. only those things you give to me in this world will Tó o bá fi I fún mi náà obtain. ni mo máa mú nínú ayé The níbí. one you give to me, I will get from Èmi this gẹ́gẹ́ bí world. bọ́dà Peter mi ò lè rónkóhun gbà o. I cannot receive anything Tó o bá fi fún mi látọ̀run wá. except you give it them to me from heaven. Àwọn orin tí a ń kọ nígbà tí a wà ní Yẹ́sù lọ́mọdé. Those days we normally sing a song. The Lord, from whom all blessings flow, from whom all blessings flow, from whom all blessings flow. Praise ye the Lord, from whom all blessings flow. Praise Him forever. John answered, a man can receive nothing. He can claim nothing. He can take unto himself nothing. Yóò He can take unto himself pé ó fẹsẹ̀ ń nothing wọ̀ mí létí mò ń gbọ́. except A a man can receive nothing. nothing, He can claim nothing. he can claim nothing, He can take unto himself nothing he cannot take nothing, he can take nothing to himself. except it has been granted to him Kò lè náwó ẹ̀ from pé heaven. èmi ni mo lè léyìí.
A man must be content to receive the gift which is given to him, which is given him from heaven. There is no other source. No other source. No other source. Kò sí ìlànà míì láyé. There is no other channel in the world. Jacob parí ẹ̀ nínú James Jacob orí kìíní Chapter 1 ẹsẹ̀ 17. from verse 17. Gbogbo ẹ̀bùn rere, All good ẹ̀bùn gifts, dáradára all wonderful good ó gifts tọ̀dọ̀ bàbá ìmọ́lẹ̀ wá. descend from the Father of light. gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé Ṣẹ̀gbọ́n ẹ̀bùn tó mọ́, ohun tó dáa, eléyìí Perfect tó and mọ́, good gifts. láti òkè ni ó ti wá bó ló ti jáde wá. láti òkè. Every good gift and every perfect, free, large, full, Free tó jómìnira tó tóbi Ẹni- tó kún rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ kún rẹ́rẹ́. Every overflowing good gift and gift that contains freedom, that doesn't indicate, Bó ló ti wá àǹtí Fine. olóyìnbó. ó sì ń sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ bàbá ìmọ́lẹ̀ wá lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí òjìji àyídà. Sọ̀yìnbó ẹ̀. every good gift and every perfect, free, large, full gift is from above. It comes down from the Father of all that gives light in the shining of whom there can be no variation, rising or setting, or shadow cast by his turning or as in an Ṣé ẹ rí ìtumọ̀ òjìji àyípadà yẹn? Tí ẹ bá ti jí láàárọ̀, ẹ wo òjìji yín. Look Bí at your òun bá ṣe ń shadow lọ, every morning. òjìji á máa yí padà. As the day changes, the shadow also Nígbà adapts. tá a wà lóko látijọ́, While we were in the òjìji farm, yẹn la fi ń wa ogun. that we use it to check the time. Tó bá ti di aago méjìlá, If it's òjìji exactly á wà 12 lábẹ́ noon, ẹsẹ̀ wa. the shadow pé will 12 be ti- under our feet. Bá a ṣe máa calculate ẹ̀. That's how we keep on calculating. Tó òòrùn kan bá wá ràn irú eléyìí tó ràn yín lọ́wọ́ ìbáyìí, Like the reflection Don't of know sun what we are we're experiencing now. tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ múra síṣẹ́. It, Ó tẹ́ra a máa ń pè yẹn ní It's very ohun deceptive àtọmọdé one. sí i. because immediately it stops, darkness falls. Kó bá ti parí iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ alẹ́ tẹ́lẹ̀. So a ti After máa wo this, darkness tó falls. òjìji máa ń yí ni. So shadow, Ọlọ́run adapt. ò yí padà. But God never Tó changes. bá ti ń ṣe nǹkan ẹ̀ If he bó does ṣe ń his ṣe thing- lánàá ló ń ṣe lónìí. Eléyìí tó fẹ́ ṣe fún ọ kò yí ọkàn rẹ̀ padà, kò yí padà. God doesn't change. As he did yesterday, he's doing today, and he can never change his mind. N tó ní lọ́kàn fún ẹ kò yí padà. What he has in mind for Jẹ́ kí you ọkàn rẹ cannot tó change. bá ti rí nǹkan o. If you Mọ̀ get, ń pé if you bó achieve ló ti anything, wá o. all those things come from Tí o ṣe pé God. o jáde o. Apart from stealing, Ẹ̀bùn rere, ẹ̀bùn Good gift. pípẹ́. Tí o ṣe Perfect pé o gift. dìtẹ̀ gbá o. not that you conspire to get it. Ẹ̀bùn rere, bó Perfect ló ti gift jáde wá. and good gift Baba come Imole. from God. Kókó yẹn ni ọba yìí mọ̀. Ó yẹ ká wà gbọ́n ju ọba yìí. This very mystery is hidden from this king. We're supposed to be wiser than him. Ọba yìí ò mọ kókó tí mò ń sọ. This king is short-sighted about this very issue. Àwọn nǹkan tó sá pamọ́ fún tí ò mọ̀. There are so many things hidden Ó from gbọ́ kò yé. he had without understanding. Ẹ jẹ́ nǹkan díẹ̀ fún wa. Let's go on gradually. Jeremiah orí 25 ẹsẹ̀ ìkẹsàn-án. Jeremiah Jeremiah 25 verse 9. orí ìkẹẹ̀dọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹsàn-án. sáà wò ó èmi ò ránṣẹ́ èmi ò sì mú gbogbo ìdílé orílẹ̀-èdè àríwá wá lé olúwa wí èmi ò sì ránṣẹ́ sí nebukadnesari ọba bábélì ọmọ ọ̀dọ̀ mi. Ọlọ́run ló ń sọ̀rọ̀ fún wòlíì níbí. God Kí ni was Ọlọ́run pé Talking to Nebukadnesari a níbẹ̀ prophet yẹn? here. ọmọ ọ̀dọ̀ rẹ̀ Say, my Ẹ servant. o,
My Ọmọ servant. God ọ̀dọ̀. Nebuchadnezzar his servant. wọn á kó gbogbo ìjọba ayé sí àpò rẹ̀. That we hand over the administration of the universe to his hand. èmi ó sì mú wọn wá sí ilẹ̀ yìí àti olùgbé rẹ̀ àti sí gbogbo àwọn orílẹ̀-èdè yìí káàkiri èmi ó sì pa wọ́n pátápátá èmi ó sì sọ wọ́n di ìyanu àti ìyọ̀sùtì sí àti ahoro àìnípẹ̀kun. ìránṣẹ́ ẹ̀ tó máa lò nìyẹn láti babẹ̀ jẹ́. His minister that will be used to spoil. ọmọ ọ̀dọ́ rẹ̀ Those tó nations. dáa tó fẹ́ràn Nebukadnesari. Nebuchadnezzar happened to be his own servant. orí 27 The same Jeremiah chapter 7. ẹ wo láti ẹsẹ̀ ìkẹjọ ìyẹn kún díẹ̀ ẹ wo láti ẹsẹ̀ ìkarùn dé ìkẹjọ. at verse 5 to èmi ti 8. dá ayé ènìyàn àti ẹranko tí ó wà lórí ilẹ̀ ayé nípa agbára ńlá mi sọ̀yìnbó pẹ̀lú ẹ̀. àti nípa ọwọ́ nínà mi èmi sì fi í fún ẹnikẹ́ni tí ó wù mí. I have made the earth, the men, and the beasts that are upon the face of the earth by my great power and by my outstretched arm. And I gave it to whomever or it seems right and suitable to máa me. fi fún ẹni tó ṣe kéde. tí ó wù Seems mí. right and suitable to me. kò tí ì tán. ǹjẹ́ nísinsìnyí èmi fi gbogbo ilẹ̀ yìí lé ọwọ́ Nebukadnesari ọba bábélì ẹ gbèdè. ọmọ ọ̀dọ̀ mi. nítorí náà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ọlọ́run ló ń sọ fún Jeremiah àgbà yẹn sọ fún gbogbo Ísírẹ́lì mo fi gbogbo ilẹ̀ yìí mo fi fún Nebukadnesari ọmọ tani. ọmọ Àti ọ̀dọ̀ ẹranko mi. ìgbẹ́ ni mo fi fún un pẹ̀lú láti sìn ín. And now I have given all these lands into the hands of Nebuchadnezzar, king of Babylon, my servants and instruments, and the beasts of the field. Also I have given him to serve him. ẹ ká dẹ́sẹ̀ kẹjọ. àti orílẹ̀-èdè gbogbo ni yóò sin òun àti ọmọ rẹ̀ àti ọmọ ọmọ rẹ̀ títí di ìgbà tí àkókò ilẹ̀ tirẹ̀ yóò dé. tó ń gbọ́. lára rẹ̀ ni orílẹ̀-èdè púpọ̀ àti àwọn ọba ńlá yóò jẹ. tó ń gbọ́. And all nations shall serve him, and his son ẹgbẹ́dẹ̀ yẹn o. and his grandson. gbogbo orílẹ̀-èdè àgbáyé kí ni a máa ṣe. wọ́n máa sìn ín. ẹ o wọ́n máa sìn wọ́n á ín. tún sin ọmọ rẹ̀ Àti ọmọ ọmọ rẹ̀. wọ́n á tún sin ọmọ rẹ̀. Until the God appointed time of his own land comes, and then many ó nations ní and àkókò great tọ́lọ́run kings dá tí wọn ò ní sin mọ́ àkókò rẹ̀ á tó. bíbélì yóò sì ṣe orílẹ̀-èdè àti ìjọba tí kì yóò sin Nebukadnesari ọba bábélì tí kì yóò fi ọrùn wọn sí abẹ́ àjàgà ọba bábélì orílẹ̀-èdè náà lé èmi ó fi idà àti ìyàn àti àjàkálẹ̀ àrùn jẹ níyà ni Olúwa wí títí èmi ó fi run wọ́n nípa ọwọ́ rẹ̀. and by any nation or kingdom that will not serve this same Nebuchadnezzar, king of Babylon, and put his neck under the yoke of the king of Babylon, that nation will I punish, says the Lord, with the sword, with famine, and with pestilence. àwọn ogun tọ́lọ́run fi ń bá ayé jà ó tẹ̀ kó kàtà àdárúkọ ń bẹ̀ yẹn èṣù wà ń bẹ̀ ìyàn ẹ̀dà àjàkálẹ̀ àrùn tí ẹnikẹ́ni bá sọ pé òun fẹ́ bọ́ àjàgà Nebukadnesari kúrò lọ́rùn pé òun fẹ́ àjàgà yẹn náà ní kí kìíní gbé wọ̀ pé òun ní gbà rárá òun ní gbà ọlọ́run lòun fún ara òun lòun máa pa. God has made up his mind because to fight any nation that rebelled against Nebuchadnezzar, the king of Babylon, after all, God has certain weaponry with which he fights, like locusts, like pestilence, like famine, like a sword. He has them in store. èdè tó jẹ́ kí n sọ pé ó mọ̀ ìgbà tí wọ́n máa kó Bábélì níṣọ́ àkọ́kọ́ tán kó lọ tí ó rán Nasarudin olórí ogun ẹ̀ ó sọ fún pé tó bá ti rí Jeremáyà nǹkan tí Jeremáyà bá ti ń fẹ́ má fọwọ́ kan o nǹkan tó bá ti ń fẹ́ ẹ rí ní chapter 45 or so of Jeremáyà nìkan tó mo sọ pé ó mọ̀ Ọlọ́run ló fi léun lọ́wọ́ bẹ́ẹ̀ kò yé. Although Nebuchadnezzar knew that it was God that handed over Israel or the whole world to him,
but he didn't capture the adequate understanding and mysteries behind pé it. gbogbo nǹkan tí Ọlọ́run rẹ̀ sọ òun ló ṣe yìí. Because he ordered his general never to harm Jeremiah, having known that he was the one that prophesied about his dominion. Kan fi kẹ̀kẹ́ gbé wá tí ò bá ní lọ ẹ fi síbi tó máa wá kẹ́ẹ̀dẹ̀ ṣètò ohun tó máa jẹ ẹ tọ́jú ẹ má fọwọ́ kàn. That Jeremiah should be properly taken care of, because he happened to be highly instrumental in his enthronement. A lè sọ pé ó bẹ̀rù Ọlọ́run ní apá kan ṣùgbọ́n n kò yé. Here we might say that he feared at some point, but yet he was not touched in the heart so much. Balógun ìsọ́sì ti mú Jeremiah, ó sì wí fún un pé Olúwa Ọlọ́run rẹ ti sọ ibi yìí sí ìlú yìí. Ẹsẹ̀ ìkẹlẹ̀ ní chapter 45. 40. Okay, 40, I'm sorry. Verse 2. Thank you. Olúwa Ọlọ́run rẹ sọ ibi yìí sí ìlú yìí. Ẹ ṣe. Tí wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni mo mú jáde ni pé gẹ́gẹ́ bí ènìyàn ibẹ̀ la parí ẹ̀kọ́ sí Nàìjíríà. Humanly speaking, orí wa máa ń wúlé. We are easily puffed up. Ẹ̀yin náà ẹ wò láti kékeré kí a bá ṣèdánwò ká bá pass orí wa wúlé bẹ́ẹ̀ ni pé àwa ló pé mo kàwé gan. Right from our childhood, if we are involved in any examination and succeed brilliantly, we normally claim the victory solely on our industry. Ó tilẹ̀ jẹ́ pé àìkàwé púpọ̀ ní primary school ní àìkà púpọ̀ nǹkan tí tíṣà bá ti kọ́ wa ló máa ń sábà lẹ̀ mọ́ wa lórí láyé ọjọ́hun àìkà púpọ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àtún máa gbéraga bẹ́ẹ̀ ni pé àwa ni àti ẹ̀ máa ń jà á sí bẹ́ẹ̀ ni pé àwa ló ṣe. Although in primary school there was no such rigorous studies then than just to memorize what the teacher probably have passed across to you. But usually we normally behave as if we were the one responsible for the successes. Àti ẹ̀ bá ìgbéraga yẹn lọ́wọ́ àwọn bàbá. We met such kind of pride with our predecessors. Wọ́n á sọ pé tó bá ń wò obìnrin mélòó ni wọ́n ń bọ̀. Even our fathers, they boast of their family sizes. Obìnrin mélòó ni wọ́n ń bọ̀. And how many wives do you have? Mi ò ṣẹgbẹ́ ojú ẹ lọ. I am superior to you. Bá a kọ́lé àgbéraga. We build a house, we are proud. Bí a bímọ àgbéraga. Have children, we brag. Kódà a máa ń fọmọ ń yọ̀ọ̀yàn bẹ́ẹ̀ ni pàwọ́ ló sọmọ. In fact, we use childbearing or number of children to castigate or ridicule others as if we were the maker of children. Olùkọ́ni wa apostoli wa ó ní àwa ò dáṣà láti darapọ̀ mọ́ àwọn tó ń fara wọn wí ara wọn. Paul says we are not of the group of people that compare themselves one with another. Ó wà ní Kọ́ríńtì kejì orí 10 bí ẹsẹ̀ 12. Ó ní àwọn yẹn ò lóye. Those people are ignorant. They are not wise. So a fara wa wé ara wa. Comparing ourselves. Èmi bàbá lọ́yà pàápàá obìnrin. I am a father to a lawyer. Ó tiẹ̀ kí mi. And you fail to greet me. Ó mọ̀ pé ìyá doctor ni mí. Don't you know I am a mother of a medical doctor? A máa fi ń gbéraga ìyá lọ́yà. We normally brag on ìyá chartered accountant. Ìyá engineer. I am a mother of a chartered accountant or an engineer. All my children have 20 graduates. You are there and they begin to brag that claiming to have 20 graduates. At least out of those 20 graduates, I'm having 15 professors. Nínú ogún ọmọ tí mo tọ́ jáde iléèwé gíga ọ̀jọ̀gbọ́n márùndógún ló wà ńbẹ̀. Tí ẹ bá dẹ̀ ń wò ó tí a bá ń kọ tó bá já wa la máa kọ ìtàn ìgbé ayé wa àwa máa tẹnu mọ́ àwọn nǹkan tí a ṣe tí a gbé ṣe gan tí a ṣe gan
And in our autobiography, we usually emphasize our achievements and technically edge out our tí ebi tẹ́ ẹ ti flaws. máa rí ọmọ ọlọ́run tó rí gbàlà tọ́lọ́run tí nǹkan ọlọ́run yé tó bá ń sọ ìtàn ẹ máa rí nínú gbólóhùn kan sí méjì a máa tọ́ka sí ọlọ́run ló lògo pé tí ò bá ṣe oore ọ̀fẹ́ ọlọ́run tí ò bá jẹ́ ìrànlọ́wọ́ ọlọ́run tí ò bá jẹ́ pé ọlọ́run. You see a Christian mind writing, he will keep on making reference to God as behind the success. ọlọ́run ràn wá But if it were not God, God has helped us. abọ́ sínú wàhálà ńlá. We were involved in a terrible predicament. ṣùgbọ́n arìnrànlọ́ kódà àwọn ọmọ yẹn kì bá lọ skul tí ọlọ́run ò bá bẹ́ jì. The children wouldn't have gone to school without God. bẹ̀lẹ̀ tẹ máa rí ṣùgbọ́n mo ṣiṣẹ́. But you see people telling you, oh, bí mo ṣe ń gbé I bíríkì labored. iṣẹ́ bíi márùn ni mo ń ṣe pọ̀. I was involved in 5 businesses or tó bá work. tún wá jẹ́ ni tí ó fẹ́ jẹ́ ni ẹ̀mí díẹ̀ mo gba àdúrà gidigidi. Others might go spiritual by I emphasizing fasted, I prayed, and fasted. their involvement in praying fervently and fasting. ọlọ́run á ràn wá lọ́wọ́. May the Lord help us. àwọn ọmọ Nebukadnesari ni mo ń sọ ìbọn ṣe jẹ́ nìyẹn o n tó kó ba òjò yẹn o èyí kọ́ ni bábélì tí mo kọ́ fún ara mi. He was accruing God's glory to himself. That is this not Babylon that I built unto myself and bóyá in my ẹ̀mí mind? ìgbéraga yẹn ló bà lé ọkùnrin kan tí ó bí àwọn Kennedy. Maybe the same spirit fell upon the Torí wọ́n ní- father of Kennedy. ó ní ilé òun náà ti máa jẹ president America. Because ó ń rèsì àwọn ọmọ ẹ̀. he declared that American Ó ń rèsì presidents àwọn ọmọ ẹ̀. will proceed consistently from his house. ẹni And he àkọ́kọ́ tó kept jẹ́ on. kò pẹ́ bẹ̀ tán gan ẹ̀ dáhùn. The first one ìkànkan náà pa àwọn that Kennedy became yẹn the dànù. president ìkànkan was ni wọ́n pa wọ́n killed. dànù. They were being killed in installment. kò rọ́ǹgì o kó n fẹ́ fọba jẹ. It was not wrong tó to bá ní claim that ọkàn you want ọlọ́run to pẹ̀lú have ẹ̀ pé president, bọ́lọ̀ bá ràn án lọ́wọ́. but he should have made President God late. the basis. president lè ti lé wa ìjáde. That if God help us, we Ó could fẹ́ kán máa produce jẹ́ nínú presidents ilé. here. But he wants it to be solely from his family. kó àti gbogbo rẹ̀ kí wọ́n lọ máa sin Nebukadnesari ọba àti ọmọ ọmọ. God said, kí ló ṣe nípa ẹ̀. I hand over the kingdom of the whole universe to Babylon, to Nebuchadnezzar, to worship him, his son, and his grandson. ẹ̀yin ọmọ ọlọ́yẹ̀ dá mi lóhùn. He did Iṣẹ́ nothing wo ni about it. Nebukadnesari It was ṣe? God that ordained it that way. ọlọ́run kan kò lè lọ́wọ́. God handed over everything to him. gbogbo ohun tó wá ń ṣe yẹn for instance ibi tó lágbára jù tí wọn ìṣẹ́gun láyé Júdà wọn ò lè ogun òkórì kán kó lè Dáfídì mẹ́rẹ́. For him to have succeeded in defeating Judah and taking them captive, ọlọ́run ní the whole world had been mo overcome. kó lẹ́yìn Júdà. God says, I lọ withdrew from tẹ́ḿpìlì wọn Judah. kó o bá bẹ̀ jẹ́ mi ò sí Go nínú to their tẹ́ḿpìlì yẹn temple, I'm mọ́ no kó more wọn there. lọ. Go and destroy everything and take them away. ó wá sọ fún àwọn ìṣẹ̀lẹ̀ bí ẹ bá tẹríba fún And he asked them, if you don't bow and submit to him, àwọn tí ò bá lọ idà fún idà those who refuse to Èèyàn. go, they àjàkálẹ̀ will àwọn die ọmọ fẹ́ of pààyàn. sword, of pestilence, ẹ̀yin olùkábẹ́lì and of famine. ẹ̀lọ́ka dáadáa ẹ̀ rí i pé Jeremáyà wọ́n ní àwa fẹ́ lọ Egypt àlọ́ Jeremáyà ẹ má lọ o. They decided to go Egypt instead of Babylon. Jeremiah warned them. ọba Egypt náà lágbára nígbà náà pé ó máa gbà Although the wọ́n. Egyptian king was also Kódà, powerful then. Ìsíkáẹ̀lì fi pòwe ní Ìsíkáẹ̀lì 17 ó fi pòwe ní Ìsíkáẹ̀lì 17 gbogbo ibi ìtura tó tíjọba Bábélì ní bí igun míì ṣe dé
tó wá dé tí ó fi okùn rẹ̀ náà tó fi wọlẹ̀ ó ní kò lè strike má sọ̀tàn jù ẹ lọ kàtẹ́ bá délé nígbà tí Israẹli wọn lọ Bábélì wọn ní ló ń pa bẹ́ẹ̀ náà fi pa mú òjíṣẹ́ Ọlọ́run wọ́n di Jeremiah ní pamara pé àjọ ń lọ Egypt ni. They bound Jeremiah and forced him down to Egypt. wo ayé lè kọ tẹ̀ mọ́ ọkàn gbé ẹ lọ síbi tó o fẹ́ wàá jáde. The world might conspire against you and take you to the place you never desired. wọ́n lè kọ́ will be delivered. kógun tiẹ̀ Ọlọ́run á kó ọ yọ o. They might wage war against you. The Lord will deliver you. má kò ní rere o. Don't move away from the àtàn gospel. gbéra lọ bọ́n ṣe ń lọ Ọlọ́run sọ fún Jeremiah lọ mú òkúta yìí kó bá ti dé Egypt. God asked Jeremiah to take fi stones. sí abẹ́ ibi ìjọba Fáráò ọba Egypt. Put it under the canopy of mo máa Pharaoh. kó Egypt léwọ́ ọba Bábélì. Because I'll hand over Egypt to the king of Babylon. ayé àti ọ̀run àti ẹranko. I created the heaven and earth and beasts. gbogbo wọn ló máa sin ọba Bábélì. All of them will go to servitude of Babylon. ẹ má ràn wá lọ́wọ́. The Holy Spirit will help us. o ní kankan. You don't have anything of your own. kí ni mo lè ṣe kí ni mo wí ẹ̀yàn ọmọ lọ. tẹ̀rí ẹ̀ bá mi ò tẹ̀rí ẹ̀ bá. Bow down your head. ọpẹ́lọpẹ́ rẹ Ọlọ́run. Lord, but for you, mi ò dá kankan ṣe láyé. I have nothing of mi my ò dá own. kankan ṣe láyé. I can do nothing on my mi ò dá own. kankan ní láyé Ọlọ́run wọ náà mọ̀. I can do nothing, O Lord, on my own. wàá gbàdúrà kékeré ìfura ẹ̀. Pray this little prayer. jọ́ tí o bá ti rí nǹkan ẹ̀rí. Anytime you have testimony, ràn mí lọ́wọ́ láti inú ọkàn mi. Help kí n me. máa pé ìwọ nìkan ló lògo. to accrue all the glory to you. díjú ẹ bẹ́ẹ̀ kó gbàládùn. Anytime God does anything for me or any achievement, tó bá ti ní nǹkan tó tẹ̀ mí help me lọ́wọ́ to nínú make ayé reference to God nínú ọkàn mi from my heart. kí n lè máa sọ jáde kó dẹ̀ tẹnu mi jáde pé ìwọ nìkan ló ṣe ìwọ nìkan. To always refer and transfer the glory to God and God má alone. jẹ́ ń fara mi wú ẹnikẹ́ni o. Help me, O Lord, má dẹ̀ jẹ́ kí n fi nǹkan kan tó o bá fi ta mí lọ́rẹ kí n fi yọ ẹnikẹ́ni láyé. and I shouldn't use my success to ridicule anybody on earth or to see others as inferior. Jésù Kristi Olúwa wa ní agbára. wàá wá gbà kan eléyìí tí mo fẹ́ kó o gbà yìí màá ka ẹsẹ̀ tì. Olúwa ràn mí lọ́wọ́ bí èèyàn bá fẹ́ kógbó sí mi lápò mọ́ jẹ́ ń gbà. Lord, help me. If anybody want to implicate kí ni mo me, wí. help me to resist. jẹ́ kí mi pariwo síta ó mọ̀ tí kógbó dé o ìgbà mi o. Let me resist every implications or incrimination. ẹ lọ ka ohun tó wà fún ìwé ọwọ́ yín yẹn Acts chapter 12 ọkàn ẹ kó bá òun gan ló kó bára rẹ̀ òun gan ló kó bára rẹ̀ bẹ̀rẹ̀ mo kàn fẹ́ In yọ Acts chapter 12. sí lápò Acts chapter 12 ẹ wo láti ẹsẹ̀ ìkejìlá kọ́ bẹ́ẹ̀ yẹn yes 22 I'm sorry not 12 20 21 22 23 And their 24 Herod sì people bínú. shouted, "It is the voice of our God bẹ́ẹ̀ and ní not 20 of a man." bẹ́ẹ̀ ní 20 kò yé wa. Herod sì ń bínú gidigidi sí àwọn ará Tírè òun Sídónì. ọba náà ló ń jẹ baálẹ̀ kékeré kan Ṣùgbọ́n wọ́n fi ọkàn kan wá sọ́dọ̀ rẹ̀. bẹ́ẹ̀ ni Nígbà tí wọ́n sì ti tu Blastu ìwẹ̀fà ọba lójú, wọ́n ń bẹ̀bẹ̀ fún àlàáfíà nítorí láti ìlú ọba lọ lè àti ń bọ́ ìlú wọn. máa kà á. Lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gún wà, ó jókòó lórí ìtẹ́, ó sì ń sọ̀rọ̀ fún wọn. Àwọn ènìyàn sì hó wípé ohùn Ọlọ́run ni kì í sì ṣe ti ènìyàn. Lójú kan náà, áńgẹ́lì Olúwa lù ú nítorí tí kò fi ògo fún Ọlọ́run. kì í ṣe òun ló sọ bẹ́ẹ̀ o ṣe ló yẹ kó ké o
rárá mi ò ṣọlọ́run ènìyàn ní mí àbẹ́ṣẹ́bí gan kó ṣe rí ni. He was not the one that claimed to be God. All the people that subjects. Mo fẹ́ kẹ́ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti ṣiṣẹ́ ìjọba ti rìtáyà ẹ ti dọ̀gá àwọn ọmọ mi tó ń bọ̀ dọ̀gá dìbì ńlá kódà ẹlòmíì lára yín lè jà rẹ kò sípò tẹ́ ẹ lè dé ṣùgbọ́n beware of sycophants. Àwọn tó máa ń pọ́n ni àwọn yẹn wà bẹ́ẹ̀ o. Wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì o. They are in the church also. Wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì dáadáa. The praise singers. Wo gbogbo ìṣiṣẹ́ lọ́run tó wà láyé ìwọ nìkan ni. They will tell you that you are the best minister of God in the whole world. Be careful. Deliver yourself from that entanglement. Òṣìṣẹ́ Ọlọ́run kọ́, I'm just one. There are so many ministers of God. Ẹ̀yọ̀kan ni mo jẹ́ nínú wọn. Ibi tó o dé mọ ló fi rò pé mi nìkan. It is because of your limitation. That's why you claim that I happen to be the best. Every God nìkan ló dàbí ní gbogbo ibi tó o dé mọ ni. Oh, this church is the best in the whole world. That's because of your limitation. You are speaking from your own point of view. Olùkọ́ni tó wà kódà àwọn èèyàn wà níbi tọ́lọ́run bá fún wọn nírú àyè tí mo wà yìí ẹ mọ̀ pé àwọn èèyàn mẹ́kọ̀ọ́ jù mí. They might not say that you are the best teacher. Don't swallow it like that. Try to rescue yourself from being over praised. I've never seen somebody as anointed as yours. Otherwise, you begin to puff up. Mommy, you are very merciful. I've never seen somebody as compassionate as you, as yours. Don't praise singers are there. They are probably after something from you. Because of what they are after, they might try to praise you, to flatter you. This man didn't deliver himself. Say, this is the voice of God and not man. By revelation, we got to know that he was beaten by an angel. Where he was sitting down, he was overwhelmed by maggots and eaten by maggot, by worm. God says, I created animals and trees. I ordered them to worship Nebuchadnezzar, the king of Babylon. The day he said that the dog will eat Jezebel, a princess, Sidonian princess. Thank you very much. That's the language. The Sidonian princess. Ọ̀gá kan ló kọ́ ní BK secondary school, ó kọ́ àwọn junior wa tó fòyìnbó qualify obìnrin pé òun ló wà lẹ́yìn Ahab. He said that Jezebel was behind Ahab. She was the one ruling. Eaten by worms, by dogs. You know, she will not swallow it easily. How can dog eat a princess? Look at the day he died. Look at the day she died. Even Jehu that God used didn't know how God whistled to dogs from all the nooks and crannies. He didn't know where dogs came from. Dogs we are beckoned to, we are whistled to come from all waters. God has so many rooms. The one for dogs, eyes for the day of war. If you have eye problem, God has a store containing eyes.
He has. Ilé ọmọ ẹ̀ bá bàjẹ́. Your Ọlọ́run womb ní is spoiled. yàrá ibi tí God ẹ̀sà has ilé ọmọ wà. the store where Kò wombs sí are store stored. tí ò sí lọ́dọ̀ ẹ̀. All human parts are there. Má sọ̀rọ̀ Everything. olókìní. Bó ṣe ẹ fling ẹ̀ ta ló wà ní àtiwá. Jezebel was flung mọ́lẹ̀ kò sẹ́ni tó fún through the window. fún níbọn. Nobody Bó ṣe na ní apá ẹja. shot him. Jéhù ní jagunjagun jẹ́ ká jẹun díẹ̀. But as soldiers, Ká tó máa bá they ṣe lọ. dined and wined. So ibi tó ti ń jókòó tó ti jẹun lọ́wọ́. Ọmọ ọbabìnrin ni. After the Ẹ jẹ́ ká lọ feeding, sìnkú you ẹ̀. remember Òun that kí wọ́n ti gbàgbé ó wà they bẹ́ẹ̀ láti sọ sílẹ̀ should give sílẹ̀. her Ó ti honor gbàgbé. Ẹ jẹ́ ká by lọ burying sìnkú her. ọmọ ọbabìnrin ni. She happened to be a princess. Ó kú àtẹ́lẹwọ́ àti agbá. When they got down, they discovered only the Ajá palm látọ̀run wá. and skull Ó fẹ́ left. ní jóúnjẹ ajá. May you not be eaten by dogs. Don't brag before God. Pásítọ̀ mi tó ń interpret mi ló máa ń sọ. A ní Ọlọ́run olóko rọ́bà. God is God. He owns A ní catapult. Ọlọ́run alágbọ́n. God uses hornets. Ọlọ́run tó ń feṣiṣi jà. God uses flies to Ọlọ́run bàbá fight. ọlọ́pọ̀lọ́. God Kápọ̀lọ́ uses bá dé frogs sórí and bẹ́ẹ̀dì toads. rẹ̀. If we have frogs on your bed Tàbí jàǹpẹ̀rẹ̀. or ants, soldier ants, Ràn mí lọ́wọ́. Lord help me. Wọ́n fẹ́ tì mí, wọ́n jẹ́ ìtìrà mi. Gbàdúrà. If people are to push me, help me to resist. Don't allow me to take your glory. Káfílẹ̀ ìrànlá wa létí nínú ìwé orí kẹjọ. Let's remind Thank ourselves you very of much. this is highly metaphoric. nípasẹ̀ mi lé àwọn ọba ń ṣe àkóso tí àwọn olórí sì ń lànà òtítọ́. Ṣé ń gbọ́? Ipasẹ̀ mi ọgbọ́n. Ipasẹ̀ mi ni àwọn bá ń ṣe kí o. àkóso Made by kings rule. Tẹ́ bá kàdé sàlẹ̀ mọ̀ pé Jésù olùgbàlà ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ níbí. If you continue, you discover that wisdom refers to Jesus Christ. Ẹ jẹ́ ìfẹsẹ̀ kan túmọ̀ rẹ̀. For instance, Kọ́rìntì kínní 1 Corinthians orí ìkínní chapter ẹsẹ̀ 1, ọgbọ̀n. verse 30. Nǹkan tọ́lọ́run fi Kristi ṣe fún wa. What God fi made ṣe fún Jesus wa. for us. Ó fi ṣe ọgbọ́n. He made him Ó fi wisdom. ṣe ìsọdimímọ́. He made him Ó fi ṣe sanctification. ìràpadà. He made him redemption for us. ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ òdodo yes ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ lé ẹ̀yin wà nínú Kristi Jésù bẹ́ẹ̀ni. ẹni tí Ọlọ́run fi ṣe ọgbọ́n àti òdodo Jésù Ọlọ́run fi ṣe ọgbọ́n. God Ó made fi ṣe Jesus òdodo wisdom wa. and Àti- righteousness. àti ìsọdimímọ́ A fi ṣe ìsọdimímọ́ Was made wa. our sanctification. àti ìdáǹdè fún wa. A tún fi ṣe ìràpadà. It was made our redemption. But it is from him that you have your life in Christ Jesus, whom God made a wisdom from God. Christ, God made Christ a wisdom for us. Revealed to us Ó our ti tó. knowledge. Ẹ wá padà sẹ́yìn. Nípasẹ̀ rẹ̀ ni àwọn ọba ń ṣe àkóso táwọn olórí ń jọba. By him kings rule. Máa ka ìwé lọ 15 and 16. 15 and 16. nípasẹ̀ mi bí ọba ń ṣe àkóso tí àwọn olórí sì ń lànà òtítọ́ nípasẹ̀ mi lé àwọn ìjòyè ń so lórí àti àwọn ọlọ̀tọ̀ àní gbogbo àwọn onídàájọ́ ayé. Sọ́jú ẹ̀. By me, kings reign and rulers decree justice, even all the judges and governors of the earth. Jẹ́ ká sáré mú kókó mẹ́ta jáde nínú èdè yìí. Nígbà tí ọ̀rọ̀ náà wà ní ẹnu ọba, ohun kan tí ọ̀run sọ̀kalẹ̀ wá tí ó wí pé ẹ̀wọ̀ ọba Nebukadnesari wọ́n la sọ fún wípé a gba ìjọba ní ọwọ́ rẹ̀. While the king was talking, a statement came from heaven, a decree was issued that you, Nebuchadnezzar, this kingdom is taken from you. Irú ọ̀rọ̀ tó jáde ilé tí mo kà sí yín ní àwọn ọ̀run náà dáhùn lókè pé òyìṣẹ́ Ọlọ́run ènìyàn ni ọ́ bẹ́ẹ̀ ní ṣe jẹ́rìí ni
The type of word that proceeded is the one that accrues God's glory to himself, like it happened in Acts chapter 12. And so the heaven has to remind him that no, you are not God. ọ̀rọ̀ náà wà ní ẹnu ọ̀rọ̀ náà wà ní ẹnu àwọn tó ń sọ̀rọ̀ ní ohùn Ọlọ́run rèé, ohùn Ọlọ́run rèé, ohùn Ọlọ́run rèé. Ọlọ́run fetí sí ọ̀rọ̀ tá à ń sọ. God listened to our statement, our utterances, as the people were confessing and pronouncing Herod as God. God did his judgment. Ẹ wo Lúùkù orí 12. Ẹ rí ọ̀rọ̀ Luke náà chapter 12. tí ọkùnrin ọlọ́rọ̀ yẹn ń sọ. The rich man was saying something, and God Ẹsẹ̀ ogún. Ọlọ́run intercepted. fetí sí ọ̀rọ̀ God tó listens ń to jáde the nínú word ọkàn wa. that comes from Ní our kọ̀rọ̀ hearts, yàrá wa. in our rooms, Nígbà tá a bá ṣe àṣeyọrí kékeré. or at our successes. Ẹsẹ̀ ìkẹwàá ẹsẹ̀ ogún orí 12. ṣùgbọ́n ọlọ́run wí fún un pé ìwọ aṣiwèrè. Ẹ padà sí ẹsẹ̀ 19 or 18. Ó sì wí pé èyí lè èmi ó ṣe, èmi ó wó àká mi palẹ̀, èmi ó sì kó èyí tí ó tóbi, níbẹ̀ lè èmi ó gbé tó gbogbo èso àti ọrọ̀ mi jọ Ọ̀rọ̀ sí. tó ń sọ nìyẹn. Àwọn ọ̀run ń gbọ́ lókè. That was what he was saying, and it was heard by God in heaven. Hẹ́rọ́dù náà ń sọ̀rọ̀. Herod. Àwọn èèyàn ń sọ̀rọ̀ sí Hẹ́rọ́dù. Hẹ́rọ́dù gba nǹkan táwọn èèyàn sọ pé Ọlọ́run ti dé. The people, the subjects of Herod, were also pronouncing him God. And he accepted it, and God heard it. Òun wá ti ọ̀run sọ̀kalẹ̀. The voice came from heaven. Ẹ wo orú ohun tó jáde. Ẹ jẹ́ ká wo ti Jésù Olùgbàlà. Let's look at that of Ẹ jẹ́ Jesus. wo Jòhánù orí 12. Let's look at John chapter 12. Jòhánù orí 12. John Verse 12. 28. Jòhánù orí 12. Verse 28. Nígbà gbogbo John lé ẹ̀yin 12. sáà ní tálákà. Eo. Nígbà gbogbo lé ẹ̀yin sáà ní tálákà. John 12. Glorify, honor, and extol your own name. Then there came a voice out of heaven saying, I have already glorified it, Jésù and I ló will sọ glorify it ẹgbẹ́ni again. Jésù. Jésù ní. Bàbá ṣe orúkọ rẹ lógo. Ẹ̀gbọ́n Jésù ṣe orúkọ rẹ lógo. Nítorí náà nǹkan tí Glorify your ọ̀run wá name. wípé Ẹ máa wo èdè. Ẹ fi wéra o. Ṣé kò yẹ kí Jésù gbéraga? Jesus Ṣe ought to be proud. orúkọ rẹ lógo. Glorify your name. Ẹ máa gbọ́n tọ́lọ́run fi dáhùn lókè. Look at the response of nítorí God. náà Kí nítorí lọ́lọ́run ṣe náà dáhùn? nǹkan tí ọ̀run wá wípé Pé èmi ti ṣe é lógo mo náà ti ṣe lógo náà. èmi ò sì tún ṣe é Màá tún lógo. ṣe lógo. I have glorified it, Ẹ fi and wé I will àwọn do it again. èdè àwọn ìyókù èèyàn. Compare Jesus' approach to that of Nebuchadnezzar and Herod. Ṣé orúkọ rẹ lógo bàbá? Glorify your name Ṣé orúkọ alone. rẹ lógo bàbá? Only your name should be Ìwọ ni a glorified. fẹ́ rí o. You alone A want fẹ́ to rí ọwọ́ rẹ, a fẹ́ see. kí Want gbogbo to ayé see máa your sọ pé Olúwa demonstration nìkan. Kọ́ máa sọ pé Olúwa that the nìkan. whole world Olúwa might nìkan. echo you, Olúwa the only nìkan. God. Bàbá máa dáhùn. The Lord Èrò ọkàn rẹ responded, dára. Ẹ̀kọ́ ò yé ọtún ọmọ mi. Mo ti ṣe lógo. I Màá tún have ṣe lógo. glorified Màá tún you, ṣe lógo. and I will do it again. Ọkàn èèyàn lọ́lọ́run wọ̀ṣ. God watches the heart of man. Tó bá ń gbàdúrà. You pray, Tó bá jẹ́ pé kó o fèdè fọ̀. Káwọn yé mọ̀ kó o fèdè fọ̀. Ọlọ́run á máa wò ó. your heart is being Kó o lọ videoed. ní sọtẹ́lẹ̀ gbogbo àgbáyé. Ọlọ́run á máa wò ó. Whether you are the Tó prophesier bá of jẹ́ the whole ìtẹ́sẹ̀ world. ẹnìké. Ẹ̀mí náà wà bẹ́ẹ̀. Ó yá náà wà bẹ́ẹ̀. Olúwa wí. Ìgbà tó Olúwa wí. Ọlọ́run á máa wò ẹ́. If you prophesy when God never sent you Gbéraga àyà rẹ. to show that you are there, you are in No, trouble I'm- already. Àwọn familiar spirit wà nù ṣọ́ọ̀ṣì dáadáa. Aláfarawé ẹ̀mí. Kí ni mo pè wọ́n? There are familiar actions, familiar behaviors, familiar manifestations here and there. Tá a bá ń ṣe. Whatever we do, Ibẹ̀ ṣe wà. as you are here, Bákan la rí lọ́dọ̀ Ọlọ́run. we are equal before God. Kí ni mo wí? We are equal before God. Ọlọ́run fún olúkúlùkù èèyàn ní oríṣiríṣi ẹ̀bùn láti fi jèrè. God gives Ẹ̀bùn ẹ̀ lè every má lo man ẹ̀bùn ẹ̀ wọ́n lè má rí ọ to nínú profit ṣọ́ọ̀ṣì fún with ẹ̀bùn kó má lo ẹ̀bùn kankan. Káyé rí. Mo ti sọ ìtàn kan tí mo kà nù ìwé fún yín. Ìsọtẹ́lẹ̀ jáde nínú ṣọ́ọ̀ṣì yẹn pé òun fẹ́ mójíṣẹ́ òun kan lọ.
A prophecy came out sometimes that in the church that God said he want to take his ministers away. When God was to fulfill it, it was the gardener. It was the gardener that God took away. That was his minister. The people that sweep this place, they are ministers of God. If this place is not clean, we might not be comfortable here. If anything is disorganized here, we will not be comfortable. Okay. Until me say what? Until what? Lórí ẹ̀ láti last week tán àti náwó sí kọ̀mpútà àti kọ̀mpútà ò dáhùn gbogbo rẹ̀ ṣe. Okay. Mo tán gbé jáde báyìí mi ò mọ kankan pa ẹ̀. Àbí kò dá bẹ́ẹ̀ ṣe ń kà ń sí. Our gadget was attacked by thunder. Ìgbà míì tẹ́ ń sáré kọ̀wé ìrẹ̀lẹ̀lẹ̀ fi ń kọ́ níbẹ̀ yìí. Gbogbo pọ́ìntì mo yàn níjọ́ Sunday báyìí ọ̀pọ̀lọpọ̀ yóò ráyè kọ́lẹ̀. Àwọn ministers of God yóò bá sí wọn ìjọsìn ò pé. If those people are not there, our fellowship will not be okay. So kò sí nǹkan tẹ́ni kódà ìwé àwa tí à ń rí tá a kàn ń ṣẹ̀kọ́ yìí tá a ń ṣẹ̀kọ́ yìí mo máa ń bẹ lọ́hùn tí àwọn ọlọ́dẹ máa ń ràn mí lọ́wọ́. Mo délé níjẹta mo ti gbà pé mọ́tò dákú sọ́nà ìfẹ́. Wọ́n sọ fún mi ní ṣọ́ọ̀ṣì ó rẹ̀ mí gbà máa délé ọ̀tọ̀ mi kan tí mo ń bójú tó mo ṣáà lọ láì dáhùn mo kọ́kọ́ gba atẹ́gùn màá ṣí wíńdò mi sí màá ní mo fẹ́ kátẹ́gùn Ọlọ́run fẹ́ sí mi. Mo ní atẹ́gùn èèyàn o mo ní atẹ́gùn èèyàn sí yàrá mi bẹ́ẹ̀ mi ò sábà lo ti èèyàn yẹn màá ní kátẹ́gùn Ọlọ́run bá ti fẹ́ yẹn inú mi á máa dùn màá ní tọ́lọ́run ni mo fẹ́ gbọ́ gbọ́ mo á fẹ́ sùn lálẹ́ mi ò kúkú lè ṣàlàyé reflect mo á bójú wẹ̀yìn. Àwọn òjíṣẹ́ ńlá tó bá mi lò lónìí tó jẹ́ kése dáa bí mo ṣe fẹ́ máa gbẹ́nugbẹ́ mo rán àwọn kan lọ Ifẹ̀. Jésù gbọ́kàn mi là dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o bí o tiẹ̀ béèrè àwọn àti dé kánbàdín àti pè mí Olúwa ò ṣe òmù wọn lọ láyọ̀ wọn ti dé wọn dẹ̀ ti dé bàbá sọ wọn máa délé mi lánàá kílẹ̀ mímọ́ gbàgbé pátápátá kílẹ̀ àyàn nǹkan kékeré ni náà ti pè ìwáyà ti yọ bẹ́líìtì ó ti ní ká máa lọ ní mọ́tò Adéléṣà wọn dẹ̀ Déléṣà ta ló mú wọn Déléṣà èmi tí mo rán wọn níṣẹ́ wọn gbàgbé àbí bẹ́ẹ̀ gbàgbé ṣọlọ gbàgbé yẹ́yẹ́. They say that everybody is important. Whatever success that comes our way, the engineer there is God, and we should not ignore him. Bàbá ti kọ́ wa níbí kọ́lọ́run nìkan máa gba ògo. Teaching us that God alone should be glorified. Glorify yourself. Mo ti ṣe. Say, I glorify myself and I will do it again. Èdè mà ló jáde sí Sọ́ọ̀lù lọ́nà Damasku. Òun náà ó kó lẹ́tà ìjàgbọ̀dá ní. A statement came to Saul on the way to Damascus. Ó láwọn tó ń jọ lọ. He has a letter of implication and incrimination against the church. Àwọn tó ń ṣẹ̀kọ́ burúkú alákatakítí náà ṣẹ̀kọ́ ọ̀nà náà yìí. The Christians, he was on his way against the Christians. Ìmọ́lẹ̀ láti ọ̀run wá. And a light from heaven shone on him. Saul! He was called Saul. Saul! He was called. Bíbélì sọ pé òun yẹn tọ̀run wá. Èéṣe tó fi ṣe inú níbí ni sí mi. Why do you persecute me? Èdè kan wà ń bẹ̀ tí wọ́n gbé jáde ní 26 nígbà tó ń sọ statement. Ohun ẹ̀rù ni fún ọ láti tàpá sí.
It is a very fearful thing and dangerous thing for you to kick against the pricks. bẹ́ẹ̀ lọ́rẹ̀ He was demoralized. bó ṣe rí o bó ṣe lágbára tẹ́lẹ̀ ló sọ pé olúwa Then he asked, kí ni kí èmi kí o ṣe. say, who are you? And he told him, he said, okay, what do you want me to do? jẹ́ nǹkó tirẹ̀ He had been demoralized or arrested, as it were. ẹ bá ṣọ mùsọlójọ ẹ ká ṣọ yín síbi ẹ Remember, sọ wọn máa yẹn lókúta. the stoners of Stephen gathered their garments of tí o disturbance ti lé at bó his ṣe feet. sọ̀rọ̀ yìí last week mo ń ka nínú news mo máa ń ka news of Israel mo máa ń ka at least once a day. àwọn missionaries kan Some missionaries, wọ́n ti kọ́ Judaism wọ́n mọ everything about Judaism they did a lot about Judaism. wọ́n ṣiṣẹ́ so àwọn Judaism tó lágbára àwọn rabbi Judaism yẹn wọ́n ti gbà para wọn ni. They've technically accepted them to be among them. so mo rò pé ìyàwó ló kù A wife of one of them died. wọ́n ní ilẹ̀ tó máa ń si àwọn Júùsì tó jẹ́ Judaism ilẹ̀ yẹn ni wọ́n wá lọ sí. There was a portion of land where the Who am I? Judeans are usually buried, and that woman was buried there. mo ti sọ fún yín àwọn nílẹ̀ náà níbi àwọn tó òkú yí temple ká àwọn tó bójì yí temple ká Muslim náà tó ká Christian náà tó ká pé àkàn lè bá Jésù lọ nígbà tó bá máa dé yẹ̀yẹ́ oníyẹ̀yẹ́ gògùn kí n má faragùn nígbà tán wá get to know wọ́n wá ní wọ́n máa wú òkú yẹn. When they got to know that they were not actually Hebrews, it's only that they were scholars of wọ́n ní ṣe Judaism. náà wá ń kọ́ àwọn They said they want to exhume wọ́n ní the kán lọ wú òkú yẹn. that they want to exhume the body and they buried her inside mo pè? another bush. mo ní ká lọ sísí but ohun tó máa jẹ́ kán mo wá ń kà ló mo ní stress wọ́n wá ní ó kọ̀rọ̀ sọ ni pé wọn ò lè dáwó pé torí Supreme Court ti dájọ́ kan gbà kan pé tí wọ́n bá máa wú òkú yẹn ó gbọ́dọ̀ ní ọwọ́ ọkọ ẹ̀ nínú tàbáwọn aráalé ẹni tó kú yẹn táwọn aráalé ò bá ti fọwọ́ sí ẹ lè dá òkú yẹn wú. That they cannot just go to exhume the bones there, or except the husband agrees with them or any member of the family, next of kin. wọ́n sì lé kókókó wọn ò fẹ́ gbọ́ kankan nípa Jésù o. They don't want to practically take to Jesus, but to Moses or Judaism. ìṣe tí wọ́n ṣe dáná fẹ́ tí ogun jà yìí wọ́n kóra wọn jọ bẹ́ẹ̀ náà lọ síbi wọ́ọ̀lù yẹn wọ́n ti fi fìlà dé rí wọ́n lọ wọ́n ṣe gbọ́wọ́lé gànà rè tàbí gbàdúrà sógiri. In the recent time, they went to pray to the wall because they believe that once they are there to pray, God will respond. The temple tọ́lọ́run ti jáde níbẹ̀ tí pẹ́ tó ti di The wall, the debris of the temple where God has departed. Ibi kan ṣoṣo ló ń jẹ́ temple. Ibi kan ṣoṣo kí ni mo pè? There's only one place called temple. Bọ́ni nínú lọ́hùn That ibi mímọ́ jùlọ the holiest of holy, níbi ẹ̀tẹ́ àánú. where there is mercy seat. Kí ló dé wọ́n bẹ́ẹ̀? Àpótí ẹ̀rí. We have the Ark of the Tí Covenant àpótí there. ẹ̀rí bá ti kúrò ní tẹ́ḿpìlì. Immediately the Ark of the Kò sí Covenant lébẹ̀. is no more there, nothing. Ọlọ́run kì í gbé e létí. And God dwells not in the house built with hands. Ìwọ báyìí ni tẹ́ḿpìlì Ọlọ́run. You are God's temple now if you are born torí àpótí ẹ̀rí yẹn again. ló wà nínú rẹ. Because that very ark ọjọ́ is in náà you. a ò ní kọ́ sí ara wàhálà. A day comes, you will not write it on tables of stones, but in you, ẹ di ènìyàn mi. you become my Màá wá di children, Ọlọ́run. and I'll be your God. Ẹ ká èdè Jésù dáadáa. Tí o ti jáde kó o nú aṣọ o ti jáde nú. God it has departed from the tabernacle or from the ẹ rí physical àpótí ẹ̀rí lórí temple. ilẹ̀ ayé. Ẹ rí mọ́ lórí ilẹ̀ ayé. It's no Inú more there. ènìyàn ni Ọlọ́run ń gbé. God is now dwelling in man. Ibi tó o bá ti dé lónìí. Anywhere you get today, Bẹ́sù bá wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ àgbẹ̀ náà. if the devil is there, there will be
a storm. bó o ṣe wà yìí èèyàn mẹ́ta ló ń bá ọ rìn. As you are here, 3 people ní ọjọ́ náà accompanies Jòhánù you. orí kẹrìnlá ni mò ń kà yìí. In John chapter 14, èmi nínú bàbá. I am the Father, Baba nínú the Father in me. èmi ní nígbà tí bàbá bá wà nù Jésù. God- Jésù wà nù bàbá. If God is in Jesus and Jésù Jesus wá is dénú God, yín. and Jesus ta comes ló dé into yín you, lálejò yẹn. God the Eh, Father, oh. God the Son, ta ló dé yín the lálejò Holy Ghost yẹn. have come into bàbá you. ọmọ àti n tẹ́ ń gbé kiri lórí títì. That's what you carry along. òun ni wọ́n ṣe àní àjẹwà fẹ́ jẹ́ àjẹ́ And mọ́ ṣe then wà. with that, can witches still eat you up? àjẹ́ ọ. Can witches still eat you up? shout hallelujah. Hallelujah. tí ọlọ́run ló ń sọ wá dùn dáadáa o. It's God that made us. tí ọ̀rọ̀ náà jáde láti ọ̀run. A pronouncement or decree comes from heaven. jẹ́ ìmú kẹta torí àkókò tí lọ lọ́wọ́ mi. a gba ìjọba náà ní ọwọ́ rẹ. The kingdom is taken away from you. ẹ rántí èdè tí a lò fún ọba àkọ́kọ́ tí Sọ́ọ̀lù rú. And he also was told to be patient. kí bàbá Samuel dìde kó wá ṣẹ bọ. kan Say, gbé have patience and let Samuel come dí ìjọba rẹ̀ múlẹ̀. so that Nínú his First kingdom will Samuel, be established. orí kẹrìnlá. ọjọ́ keje ti pé alẹ́ ọjọ́ yẹn ti lẹ́ ṣùgbọ́n àwọn èèyàn wọ́n jẹ́ ń kó bá ọ wọ́n jẹ́ ń kó bá ọ. Don't allow people to push you against èèyàn máa God. ń kó bá èèyàn wọ́n ní òní kó bára rẹ mo ti sọ. You can easily Tọ́ bá be pushed tì ọ́, against God. mọ́ tìrà rẹ mọ́ tìrà rẹ. Others want to lure you into error. Don't Wọ́n ti rà rẹ́. accept it. Don't accept it. ṣé bóun ni wọ́n sọ pé kó dúró kí gbogbo ìjọ tú wọ́n máa lọ. If the whole church could go, let them go. Because God is the owner of the church anyway. wo mo ti láwọn tó bá mi sọ̀rọ̀ nígbà mo ọmọdé tán ti kó sí mi lára wọ́n kó sí mi lára gan wọ́n kó sí mi lára wọ́n kó sí mi lára tó pọ̀ RW Chamba nínú ẹ̀kọ́ ẹ̀ God speak to the pastors only as long as I'm doing what God asked me to do whatever you like you can say I don't care. There are some people that steered me through their spiritual influence, like Chambers. In one of his books, God speaks to pastors. Ọlọ́run rán mi níṣẹ́ ẹ lọ tí mo bá ti ṣe nǹkan tọ́lọ́run ní kí n wá ṣe láyé mi ò mí kan. As far as you continue to do what God orders you to do, I don't think you should be moved by people's protest. bó o fún mi láyé jẹ́jẹ́ bó o fún mi ẹni tó rán mi níṣẹ́ á fún mi ní jẹ́jẹ́. If you give me anything or otherwise, God who sent me will take care mo of ti ẹ̀ lé lè everything. yẹn kalẹ̀ lọ́kàn mi dáadáa màá lẹ́nìkan ló rán mi èmi kan ló rán mi and I am resorting to him alone. so fọkàn ẹ balẹ̀ ni wọ́n mọ̀ bá sọ̀rọ̀ wọ́n jẹ́ ń kó bá ọ. ní sùúrù Don't yes. allow people ní sùúrù to yes. lead you, ní lure you into sùúrù yes trouble. ní or sùúrù push dé you. alẹ́ tẹ̀lẹ́ ó dalẹ́ aago mẹ́fà alẹ́ la alẹ́ lẹ́ni jù Samuel ń bọ̀ lọ́nà ètì di ọmọ ń di lọ́wọ́ ó ní gbàtẹ́ èèyàn ìjọ ti tú tán. He was trying to preserve the church. ìjọ tó bá ti ka orí mi máa ń gbóná mo ti ara mi. He said, and I pushed to myself. àjọdá mo wá ti ara mi I moved myself láti ṣe sí àlùfáà ni ọ́ ni. to occupy the office of a priest. àlùfáà tó ṣe irú ẹ̀ tó wọ ibi mímọ́ lọ ẹ̀tẹ́ yọ lórí ẹ̀ ọba The king that did it ọba ńlá ọba Hausa òun ló ṣe machine gun became ìjọba ẹ̀ tó rebels. dáa tó ṣe His machine gun kingdom, he manufactured machine gun. ìjọba ẹ̀ tutù He has very peaceful government. bó ṣe lọ sínú ilé Olúwa ni He went into the house of God tó lọ ṣe nǹkan tí ò yẹ ká kọ́ bá ṣe. to perform the àwọn function àlùfáà of wa the yọ sí priest. pé ọba kò tọ́ kó ṣe He say, "You king." ẹ̀tẹ́ yọ lórí ẹ̀. What you did was wrong. He was angry against the pastor and he became leprous. wọ́n bá ti kìlọ̀ fún ẹgbọ́n má ti ra rẹ o. When you are warned, wọ́n ti ra take rẹ o. to advice. Don't push yourself. o fẹ́ gbéyàwó ní sùúrù àbí. Want to marry, be patient. o fẹ́ lọ́kọ ní ti ra rẹ. Want to have husband,
Be patient. If you push yourself, a ò ní jẹgẹ mọ́lé. if anything happens, we can't poison Gbogbo wa ourselves. yóò lè kú lọ́jọ́ kan. All of us cannot die one day. Ìgbà tó bá yá ìwọ tó bá tira rẹ àwọn tó wà níbí àwa tó lọ náà máa wọlẹ̀ a máa rí tẹ̀ pé bọ́ yìí dẹ̀ tira ẹ̀. If you push yourself, it becomes history wà á bá ń bẹ̀. that others will be reading. wà á bá ń bẹ̀. lágbàjá ti ṣerú ẹ̀ ó yá tẹ̀lé lágbàjá. Because someone did that, you want to imitate evil. No. kì í ṣe ẹ̀kan ló ń dún gbì. Nobody collapsed suddenly. Nobody backslides suddenly. Ntí Ọlọ́run ẹlẹ́dàá fi ń darí ayé àtọ̀run rèé. God directs the affairs of the whole Owó universe kọ́ ló with ń the darí ayé Bible. àtọ̀run. It is not money. Ntọ́lọ́run fi ń darí ayé àtọ̀run God rèé. directs the whole affairs Òun ló of the ń fọwọ́ world lọ̀ lójú. by the word of God. Má ti ààrẹ o. Don't push yourself. Ọlọ́run kíyè bí orin àwọn ọmọ mi ó ń kíyè sí ọ̀rọ̀ rẹ̀ láti rí kó ṣe. God examines his word to Wọ́n perform ẹ̀ it. tẹ́ mọ́lẹ̀ èèyàn ò tẹ́ mọ́lẹ̀ kó lọ bẹ́ẹ̀ rí. Don't trample O lè upon the tẹ́ word mọ́lẹ̀ of kó lọ God bẹ́ẹ̀ and rí. go free. No. Ènìyàn kò lè rónkóhùn gbà bí a No kò man bá can ṣe kí. receive anything good Ṣé retí ẹ except máa from dé? heaven. Sọ́lọ́run ní ìkankan fún ọ. Does God have any good thing for you in store? Mo máa ń sọ mo ní àwọn èdè tí mo fi ń gbàdúrà pọ̀. Ìkànnú ẹ̀ ni bàbá Paul kọ́ wa. Paul told us, Ẹ kìlọ̀. Mo one, ti méde yẹn. Fún àwọn tó ní ọrọ̀ ní nǹkan ti ayé. those who Kọ́ má are ṣe gbéraga. rich in things of the Kọ́ má world, ṣe not to be gbẹ́kẹ̀lé proud, ọrọ̀ tí kò dání not to lójú. depend on uncertain riches, Bí kò ṣe Ọlọ́run but alààyè to depend on the living tó God fúnni who gives lóhun gbogbo láti ṣe everything kéne. to use. Èdè tí mo máa fi ń jọ́sìn nìyí. That's the statement with which I always worship God. Olúwa ó fún mi léyín láti lò. Lord, you give me teeth Ó fún to mi lójú use. láti ríran. You give Àbí me bẹ́ẹ̀ kọ́? eyes to Ṣé see. gbogbo èèyàn tó wáyé lójú ríran? It's not everybody tó lójú that. lórí ìrìn àdálẹ́. Some people are born blind. Fún mi lẹ́sẹ̀ láti lò. Give me legs to work. Àbí? Jẹ́ kí mi lo èdè bàbá Paul. Bàbá Paul kọ́ wa gan, bàbá dáadáa ni. Ó ní kílẹ̀ ẹni gan. He said, what do you have Orí kẹrin kọ́ ní that tèmi you ló are ti not sọ. given? Kílẹ̀ ẹni gan. What do you have Tí o ṣe pé ṣe ni wọ́n fún yín. that we were not given? Jọ̀ọ́ náwó sókè nǹkan kan tó o ní. Tell Tí o ṣe pé me ṣe ni what wọ́n you fún ẹ. have that were Tó o not ní given tí to o ṣe you. pé ṣe lẹ́nìkan fún ọ. Ọlọ́run á rán ẹnìkan kan fún ọ. God will send Bó o someone mọ̀wé, to give to you. If, ẹnìkan ló kọ́ ìwé àbí bẹ́ẹ̀ if you kọ́. are brilliant, somebody láti taught inú you. Olúwa. You were never brilliant from the womb. Ilé gbà. You receive Wọ́n ní ká ẹgbà everything. ni wọ́n fún yín ní. You receive Wọ́n whatever náà I give to you. ṣọ́ra ẹ ò ní kankan. Careful, be careful. You have nothing on your own. Ẹ máa ràn wá lọ́wọ́. The Holy Spirit will help us. Ṣẹ́kọ̀ọ́ ń yé wa díẹ̀. Bàbá Nebukadneza là ń wo. Òjíṣẹ́ ńlá ni o. Ta ló pè lójíṣẹ́ o? God called Nebuchadnezzar his servant. My servant. Ẹ ní ṣubú láì. May you not fall. Tó ọba Sọ́ọ̀lù láàkà yìí. Ọba Sọ́ọ̀lù láàkà. Ibi tó ti rọrùn rè ní sùúrù. Be patient. Èmi mo ti da láwàdà lọ́dọ̀ ẹlòmíì báyìí. Bàbá ní ẹni máa jọ́sìn ní ìjọsìn náà là á ní ká máa ṣe. Because I normally tell people Màá ní that kó lọ come to bọ̀rìṣà. me to continue to worship God. Should I push you away or Àti say jọ́sìn èsùn you wa rí. begin to run? Èmi rí ìkan nínú ìjọsìn tèmi o. Because Oh, I rí kan nínú receive ìjọsìn. wonders from service and O worship. rí kankan nínú ìjọsìn. Don't you get Jọ́sìn. benefits from worshiping God? Gbàmbá sọ̀tàn bá Nebukadneza ilẹ̀ máa rí i pé àmì àkọ́kọ́ àmì àdébẹ̀ kìí ṣe òní àmì ọdún ọ̀sẹ̀ tó ń bọ̀ àdúrà lánàá the 2 weeks time ìpàdé mi agbára Ọlọ́run àmì àkọ́kọ́ The first sign pé ènìyàn tẹríba fọ́lọ́run that one humbles himself ìjọsìn is worship. kí ni mo pè Praise worship. kí ni mo pè Worship. pé o gba Ọlọ́run gbọ́ That you o sì
accept Ẹ̀mí yẹn á God. máa You have dúpẹ́. faith in Ẹ̀mí God. yẹn á máa yọ̀ nínú ẹ̀. Kì í Your kùn, kì í heart will complain. continually thank God He without complaint. Tí nǹkan bá dé lójijì bá ọ. So anything happen to you Tó suddenly, jáde nínú ọkàn níbẹ̀ láti máa mú lóyún àtúntò. what comes out from you Tó dé lójijì tí ò dá. is a description of you. Tọkàn bá sọ pé God I thank you. Something happens suddenly and you continue to thank God from your heart. Olúwa ò ṣe. God, I thank you. No matter what happens, Olúwa ò ṣe. thank you, Lord. Ó dára. You are good. Ó dára. Promotion ẹ ti dé tán. That means you are heading Ìjọsìn towards ni your bàbá mọ̀, promotion. kò mọ̀ kankan lẹ́yìn ìjọsìn. Sẹ́ni, ọ̀sán ni, a ní ká máa jọ́sìn àti So that jọ́sìn every jọ́sìn time I will jọ́sìn. be, the pastor will just say, go and continue to worship God. Tẹ̀sẹ̀ díẹ̀ síwájú. Kí lè parí ẹ̀, mi ò fẹ́ kó yí mẹ́kọ̀ọ́ ní òpin ọjọ́ mi torí yẹn wà níwájú. Kí ẹ sáré mú kókó bíi mẹ́ta kan àbí méjì. A ó lé ọ kúrò láàrin ènìyàn. You shall be A ṣe driven bùgbé rẹ from pẹ̀lú man, àwọn ẹranko ìgbẹ́. and your sin Wọ́n á will be lé ọ. given Ah, beasts Ọlọ́run of the ní lé wa field. láàrin ènìyàn. Ọlọ́run ní lé wa láàrin ènìyàn. May God not drive us away Mo tún from gbàdúrà Ọlọ́run ní lé wa láàrin among ènìyàn. men. Ìdí kan wà bẹ́ẹ̀ tí wọ́n pààrọ̀ aya ẹ̀ fún láyà His ẹran. heart was changed to that of beasts. Mi ò ní ẹ máa délé ká. Títí ó fẹ́ mọ̀. Till Títí you ó come fẹ́ to mọ̀. realize. Títí ó fẹ́ Till you mọ̀. come to Títí realize ó fẹ́ mọ̀. Till you come to Wípé ọ̀gá realize ògo ló ń ṣe olórí nínú ìjọba ènìyàn. that the Most High rules in the A kingdom máa of fún ẹni tó man, wù. Pé Ọlọ́run and ló He fọ́ gives máa the jẹ. kingdom to whom He Títí likes. ẹ̀kọ́ á fi yí ọ. Until you understand Pé èmi ni mo wà nídìí ọ̀rọ̀ rẹ. that I am behind you. Ọlọ́run máa ń ṣe gbogbo wa bẹ́ẹ̀ o. God Títí wàá does fi it rí to aláìsí everybody. pé láìsí mi ò lè ṣe nǹkan kan. Without me, you can do Tó nothing. bá gbéraga Ọlọ́run mọ̀ bó ṣe ń hán bú You èèyàn. are proud. God knows how to deal Ọlọ́run mọ̀ bó with ṣe you. máa hán bú èèyàn tó máa wálẹ̀. Knows how to humble you. Àfiwọ́ nìkan bàbá. You alone, God, Àfiwọ́ is nìkan bàbá. behind my success. Kò sẹ́ni tọ́lọ́hùn ní bá dé kòríta tí mò ń kà yẹn. Nobody will Sẹ́ni not yẹn get láyé. to this crossroad Torí èèyàn with gbéraga. God, because man is naturally proud. Èèyàn gbéraga. Man is Èṣù ló dẹ̀ tajà naturally fún wa. proud. Èṣù ló tajà fún wa. It was Sẹ́tàn ní bá dé. the attribute Àárẹ̀ came ọ. from the devil. Àárẹ̀ ọ. But then Àárẹ̀ God ọ. knows how Kó to lẹ́bùn àárẹ̀ ọ. humble you, even when you are gifted. Tó o bá tí ẹ̀bùn yẹn bá ń mú ọ gbéraga tó yẹ pé lára gbé ọ wọ̀. If the Tó yẹ gift pé ẹni bá puffs you ẹni bá up, ti fẹ́ lẹ́bùn tó súnmọ́ pé kán wo mọ́lẹ̀ ìwọ. God will humble you. if you were using Títí your ó fi gift mọ̀. to intimidate Ó mọ̀ others, pé ọ̀gá ògo ló ń ṣe. God will humble you till you Ọlọ́run ló ń gbé come to nìkan ga tó bẹ́ẹ̀ realize nìkan sílẹ̀. that the Most High rules in the kingdom of man. Ló ń gbé ní ga. He was one that promotes. Àbógbò ohun tó ọmọbìnrin yẹn kọrin ìjọsìn. There is none holier than the Lord. When Anna was singing, As the that Lord. There is none beside thee. Kíní àwọn ọmọ orí kíní Samuel orí kejì nìyẹn. Neither is there any rock like our God. There is none holy as the Lord. Lọ jẹ́ ìtù. Man, Humble yourself. kọ̀mọ̀lẹ́sẹ̀ ẹni bọ̀ láyé rẹ̀. don't intimidate others with Ẹ̀yin tẹ́ ẹ̀ ń whatever gbéraga pé is in your way. ìwọ́kẹ̀. Ọmọ ènìyàn ló ń pè ní ìwọ́kẹ̀. You are ordinary ènìyàn. human being. Ọlọ́run ló mú alágbe lórí. God takes a beggar from the dunghill. Mo ti ń sọ máa pàtàkì ẹ lórí. Always reflect on your past, where God brought you. Èdè tí mo ń lò já mọ́ mi lẹ́nu bóyá inú ìgbàgbọ́ làwa ẹ̀ ti wá. We are from a very rugged background. Inú ìgbàgbọ́ Very rugged background. wọ́n gba Jésù lé wa rí ni. Nobody ever served Jesus in our family. Pàtàkì ẹ lórí wà humble ara ẹ. Wà á mọ bí o ti wá. Wà á mọ Reflect bí o ti on wá. your past, from Oh, where Jemima. God Mi ò took mọ nǹkan tá a you. fẹ́ gbéraga sí. Mi ò tiẹ̀ mọ̀. Mi ò mọ̀. On what Mi ò should we mọ̀. be Mi ò mọ̀. proud? Shouldn't pride on anything. Ọlọ́run fẹ́ kẹ́kọ̀ọ́ yẹn yé gbogbo àgbáyé. God wants that teaching, mystery, Kí gbogbo wa mọ̀. to be Pé captured ọ̀gá by ògo the nìkan. whole world, that the Most High rules in the kingdom of man.
jẹ́ kí n sáré parí ẹ̀kọ́. Ní ojú kan náà. Immediately, Ẹ̀kọ́ ṣẹ mọ́ Nebukadnesari lára. God fulfilled the prophecy. Ibi Came Bíbélì ò through. ní ṣẹ mọ́ ọ lára. May it not be fulfilled in your life. Burúkú ọ̀rọ̀ Ọlọ́run ò ní ṣẹ mọ́ ọ lára. May the evil aspect of the word not fulfilled in your life. Máa parí ẹ̀ mo rí èdè kan tí mo ká mọ́ Màtíwẹ́rì lẹ́nu. I'll conclude it Ṣé mi with ka yìnbó ṣé wàá lè Matthew sọ Henry. Yorùbá bá sọ mi? Ṣé wàá sọ Yorùbá? This is the vanity of human glory and Yeah. greatness. Asán tó wà nínú ènìyàn lélẹ́yìí. The vanity of human glory. Asán tó This pè lóko. is Nebuchadnezzar the Great. Èyí ni Nebukadnezari ńlá. Tó ń fọwọ́ alẹ́ ẹ̀rú gbó. Crawling like beast in the forest, Tó ń jẹ in the ewéko. wood, eating Ọba grass. ńlá Great king tí gbogbo àgbáyé wárìrì ní abẹ́ that rẹ̀. the whole world This trembled is under him. Nebuchadnezzar the Great. Èyí ni Nebukadnezari ńlá, ọba ńlá. Ojú bẹ́ẹ̀ o. Máa ronú. Wọ́n á sọ ọ̀kan. Always think. Ọlọ́run ní gbé yín wọlé. May it not be dragged Wọ́n máa in the gbàgbé mud. ìjọ kan náà máa gbé ọ sínú àpótí. A day might come. Wọ́n lè rí you opó might sí be ọ. Wọ́n lè honorably má ropó sí sí ọ. lowered. It might be contained in a Kòkò coffin pọ́sì. Wọ́n lè or ropó sí otherwise. sí ọ. Wọ́n lè má ropó sí sí ọ. They might use Yẹ̀yẹ́. coffin or not. Wọ́n lè ṣe funeral service ẹ̀ wọ́n lè má ṣe é. The organized funeral service might be done or unorganized or nothing. Yẹ máa ka ló torí ọjọ́ ti lọ lọ́rọ̀. Ó ní is this he that looked so glorious. Lórí ló farahàn tó dàbí ẹni wípé ó kún ayé rẹ̀ kún fògo. So formidable in the camp. Ẹni tó jẹ́ wípé kò sí n tó lè ta fèrèfèrè dé ọ̀dọ̀ rẹ̀. Subdued and governed kingdoms. Àbó nǹkan lè léyìí tó ń jọba lórí gbogbo ọba tó kù ní gbogbo àgbáyé ni. Ó wá parí ẹ̀ sí èdè tí Bíbélì lò nínú Isaiah 14:6. Is this not the man who made the earth to tremble? Ṣé kìí ṣe ẹni yìí ló jẹ́ kí gbogbo àgbáyé wárìrì ni? Kingdoms. Ṣé kìí ṣe ẹni yìí ni ló mú gbogbo àgbáyé wárìrì? Is he not the man that shake kingdoms? Tó mi gbogbo Subdue the earth. orílẹ̀-èdè. Tó Isaiah tẹrí said, gbogbo àgbáyé bá. The devil made the world like a wilderness, but this man took the world, took everybody. For Ó mú kí years. gbogbo àgbáyé wárìrì. Ó kún wọn sí abẹ́. Look at him now in the bush. Òun ló wà nínú igbó báyìí tó ń jẹ koríko. Ọlọ́run jọ̀ọ́ má yọwọ́ lọ́rọ̀ ayé mi. God, please don't withdraw from my life. Má yọwọ́ lọ́rọ̀ ayé mi bàbá. Don't withdraw from my life. Má yọwọ́ lọ́rọ̀ ayé mi bàbá. Lord, help me. Don't withdraw from my life. Tọ́lọ́run bá yọwọ́ ò finish. If God removes his withdraws, you are in trouble. Parí ẹ̀kọ́ sí Jesus' èdè name. wà wá gbàdúrà rẹ̀ wà á kó pọ̀. Jeremiah chapter 9 verse 23. Never let a wise man glory in his wisdom. Never let the mighty man glory in his strength. Bó o bá gbọ́n má ṣògo nínú ọgbọ́n rẹ. Bó o lówó gbàgbé ẹ̀. Bó o lẹ́wà gbàgbé ẹ̀. O ò ní kankan. O ò ní kankan. Kí ọlọ́gbọ́n má ṣògo nínú ọgbọ́n rẹ̀. Let the wise not glory in his Kó ní wisdom. kálukú máa sọ pé Ọlọ́run ni wọ́n nìkan ní kó gba ògo. Let the Má glory yọ wá lọ́rọ̀ mi, be to bàbá. God. Jẹ́ ká God, gbàdúrà don't lórúkọ Jésù withdraw Olùgbàlà. from my life. Olúwa wa, àmín o.